se abadupa na wa dalapalapa tori pe onawo agbara tori pe onawo iyanu lori awon ewo se re gbogbo to nlo a o ri idiwo agbara re wa sibe lori ma lo ma bo e o je ka ri idiwo kokan ari owo eyin olorun ni gbogbo oko mi foruko mi ma yin ni oruko Jesu Kristi ni amu ope wa. In Jesus name we give thanks. Ni oruko Jesu Kristi ni amu ope wa. In Jesus name we give thanks. Amen. Bibeli lo so wi pe ka ma dupe ninu orun gbogbo. The Bible says we should give thanks in all things. O ni ope wa ko po ju ibere wa lo. Our thanksgiving should be more than our request. O ni alaye ni yo ma yin ohun Olorun. He said the living shall praise the Lord. O ni oku ko leyin o. The dead cannot praise him. O ni ko si ohun kankan ti ohun Olorun le gba lowo eni to ti ku. That there is nothing you can compare. Tori pe iwo je alaye. Alaye okan ni o. You are a living soul. Mo fe ko gbo wo pe soke si Olorun. I want to lift up your voice. Oba ti ko je ka fi dugbe ti re si mortuary. The Lord has never allowed your body. Oba ti o je ka fi joko lo si hospital. The Lord has never allowed your soul. Bi aso ewon uniform elewon bo se wu ko fine to Olorun Oba o je ka gbe won. No matter how beautiful. Olorun Oba o je ka gbe won omo re. The Lord never allowed. O se wa ko wa o gbe o ya be si dupe na to si aduwa ko loruko Jesu Kristi. You get to thank God. Ki owo agbara iyanu to ri ninu aye re. To je owo Jesu. For the mighty hands of Jesus that has seen in your life. Oluwa o se. Lord, thank you. Olorun o se. Lord, thank you. Iru ipejo papa yi o je ko fo mi ru. O kan mi ye gaga bi alaye lati ni pe. Lati da laboko fun. Oluwa o se. Oya ma dupe. Thank God. Ti o ba dupe lowo Olorun wa tun ri mi igba sini. Igoku ya yo ma po sini. Owo Olorun ileri ya yo ma po se. Ni oruko Jesu Kristi. Ni amu ope wa. In Jesus name we give thanks. Ori yen lo ko bayi pe. The song says. Oni ope lo njara. Ope lo njara. Hey Jeba. Hey Je kokore o. Ope lo njara o. Ope lo njara. Onje baba. Ope lo njara. Ah hey Jamala. Hey Je fufu o. Ope lo njara. Si fowa agbara ya nto turi lede. One more time. Ko igbala lo sinu wa ba sinu aye re. Tonight. Because yo tun lo ran share lede sinu aye re. The Lord will tun da babu ko fun. You shall be blessed. Oh, da le pelu akure le boko. Tori pe o ni do le do wa ofo. You not going to. Tori pe o ti wa ni to ye ko wa wa o ti wa wa. So I've come to the right. Oh, si leya. Ibi to ye ko wa lo wa yi. Oh, si na wi ja we ni yan to ni kiri ti o mi sha lowo. O ti wa si waju Olorun to le ba o se. Oya ma fi lo fun. Ni oruko Jesu Kristi ni amu ope wa. In Jesus name we give thanks. Wa kọrin yi. We sing this song. Tori pe agbara Olorun ma o so kale ninu isoje le tori pe mo ri agbara Olorun lopolopo o so kale. God in this crusade. Oni so meji o ke shuma se ya mi le so meji baba so meji o ke shuma se ya mi le so meji baba so meji o so meji o Shuma se ya mi lo sa mi ji papa sa mi ji oh sa mi ji oh Shuma se ya mi lo sa mi ji oh na ninu bejo pa temi labe ise iranse temi Olorun mi je iri temi se oh Lord let me receive my blessing mo to owo iwo lo ni ki kepe ope o da mi lohun jina ti mo mope wo fi fa mi and show me grace ba je lo le lowo ofo je lo le pelu akura le bi ko ya gba adura my house full of blessings ba adura ba adura ba Olorun so ba je lo le pelu je lo le pelu akura le bi ko ba je lo le lowo ofo ba adura Jesu Kristi Oluwa wa Jesus name we pray e ka sare fe de ko ni pe let's be ore re ya mi o Orere ya mi o,
to see Olorun Adayi to ni gbogbo ta ti agbara. To the most high God that has all the power. Ninu ipeja pa te ni ni oruko Jesu Olorun yo wa ori. Amen. Mo ni ni oruko Jesu Olorun yo wa ori. Lord, we search you out. Lebe ise iranse temi ni oruko Jesu Kristi o tayo. Amen. O ni lo le lowo ife. Amen. Bẹ́ẹ̀ ló máa rí. Amen. Ó gbogbo ọpẹ́. Amen. Ìwọ náà lẹ̀rí kan lórúkọ Jésù yóò rí bẹ́ẹ̀. Amen. Òkú ni Fọlọ́run lókè ọrọ̀. Hallelujah. Ọdún lọ sọ́pin òní bọ́dún lọ. Amen. Bẹ́ẹ̀ ni ó sì rí. Amen. Jésù Kristì Olúwa wa. Amen. God bless you. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. God has reserved some great blessings for someone here tonight. Ọlọ́run ti ní àwọn ìbùkún ńláńlá tó fi sí ìpamọ́ fún ẹnìkan tó wà níbí ní àṣálẹ́ yìí. Because nítorí tonight is rounding up this grade. Èní ni àṣekágbá ìsọjí yìí. And so that is a reserved blessing. Torí náà àwọn ìbùkún àfipamọ́ kan ti wà. And if you believe you are the one that is going to receive it, can you shout hallelujah? Bàbá ṣe wọ́n ló máa gba ìbùkún yìí kí hallelujah. Amen. Amen. It shall be your portion in Jesus' name. Yóò jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù. Every one of us shall receive of the reserved blessings in the name of Jesus. Nínú wa yóò gba ìbùkún àfipamọ́ yìí ní orúkọ Jésù. At this point in time, ní àkókò yìí, we want to go into the presence of the Lord again in songs of praises. A tún fẹ́ lọ síwájú Ọlọ́run nínú orin ìyìn lẹ́ẹ̀kan sí. We want to show our appreciation unto our living God by dancing unto him. A fẹ́ fi ìmoore wa hàn fún Ọlọ́run àlàyé nípa jíjó sí. So I have the privilege to call upon our sister. Torí náà mo máa pe arábìnrin wa. Evangelist Sharon, God bless you as you are coming. Ọlọ́run adẹ̀ ti ń ṣe náà, a tún fẹ́ yin Ọlọ́run láàrin ìṣẹ́jú díẹ̀ sí bí a ti ń tẹ̀síwájú. Ṣé ó ṣetán láti yin Ọlọ́run? Mo fẹ́ kọ́ wa ní orin kan tí a máa fi bẹ̀rẹ̀. Orin yẹn ìlà mẹ́rin péré ni. Ó ní ó dá bírà, Ọlọ́run tó ga àyíká ń dá bírà. Ó ń dá bírà ọba tó pọ̀ ní ipá àti agbára. Iṣẹ́ rẹ̀ pọ̀, kábíyèsí Ọlọ́run àwa, òkú olóye Mèsáyà oníṣíàrà. Mo máa kọ́ wa ní ìlà kọ̀ọ̀kan láàrin ìṣẹ́jú méjì mẹ́ta àti máa mọ̀. Àwa bẹ̀rẹ̀ a fi yin Ọlọ́run. Ó ń dábìrà Ọlọ́run tó ga yìí máa ń dábìrà sọ bẹ́ẹ̀. Ó ń dábìrà Ọlọ́run tó ga yìí máa ń dábìrà. Ó ń dábìrà Ọlọ́run tó ga yìí máa ń dábìrà. Ó ń dábìrà ọba tó pọ̀ ní ipá àtàgbára. Iṣẹ́ rẹ̀ máa pọ̀ kábíyèsí Ọlọ́run àwa. Iṣẹ́ rẹ̀ máa pọ̀ kábíyèsí Ọlọ́run àwa. Gbogbo ló yẹ Mẹ́sàyà oníṣẹ́ ara. Ẹ jẹ́ kí n kọ́ tán bẹ́yìn, àwa náà wá kọ tiwa. Ó ń dábìrà Ọlọ́run tó ga yìí máa ń dábìrà. Ó ń dábìrà ọba tó pọ̀ ní ipá àtàgbára. Iṣẹ́ rẹ̀ máa pọ̀ kábíyèsí Ọlọ́run àwa. Ògo ló yẹ Mẹ́sàyà oníṣẹ́ ara. Ó ń dábìrà Ọlọ́run tó ga yìí máa dábìrà. Ó ń dábìrà ọba tó pọ̀ ní ipá àtàgbára. Iṣẹ́ rẹ̀ máa pọ̀ kábíyèsí Ọlọ́run àwa. Ògo ògo ló yẹ Mẹ́sàyà oníṣẹ́ ara. Ẹ jẹ́ pàtọwọ́ fúnra wa, pàtọwọ́ fúnra ẹ. Mo mọ̀ pé a máa mọ̀ a ti mọ̀ bẹ́yìn àwa fi yin Ọlọ́run. Ṣùgbọ́n ó dàbí pé àwọn akọrin ti fẹ́ sáré jù. Ẹ jẹ́ ká kọ́ sí bíìtì yẹn, má jẹ́ kó sáré jù. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ó yẹ jáde lórí ẹsẹ̀ wa láti yin Ọlọ́run.
ó ń dábìrà ọlọ́run tó ga yìí máa ń.